ẹ káàbọ̀ sórí ìkànnì wọn fọbalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣe ẹgbẹ́ wa a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àkọ́kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé ẹ̀kọ́ kẹ́ máa bá wa ká lọ bọ́ ìtúpẹ́ ẹ̀pẹ̀ àṣírí nínú fídíò ẹ̀wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé táwọn bá ti rí àwa kì í sọ ẹ̀wọ̀ ẹ bá wa subscribe kí lè máa jẹ àǹfààní kọ́ńtẹ́ẹ̀tì wẹ́lẹ̀ lágbo òṣèré ẹ̀wọ̀ láìfò papọ̀lọpọ̀lọ péjọ fídíò náà rèé ẹ̀ka sojú abẹ́ ń kó. olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tẹ́ ẹ̀ bá yára gbàgbé ọ̀rọ̀ o ẹ mọ̀ pàwọ́ tá a jọ ń pariwo ẹ̀ nígbà náà nìyẹn. wọ́n connect mi Adéyínká grandson nígbà yẹn pé idea wa papọ̀ ṣùgbọ́n gbà tí mo fíw Adéyínká grandson mo ṣàkíyèsí pé máàlù yẹn nífẹ̀ẹ́ ìran rẹ̀ gan ó nífẹ̀ẹ́ ìran Yorùbá gan ó dẹ̀ fẹ́ràn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó tiẹ̀ jẹ́ pé condition nísìn mi ń bọ́ ń lọ ń bọ̀ Adéyínká grandson mọ́ ó jẹ́ nǹkan tó fún mi ní kò rẹni níjànú díẹ̀ nípa orí ọ̀rọ̀ Yorùbá pé ẹnu tí wọ́n fi ń padé gún náà ni wọ́n fi padé Ògún. ọ̀rọ̀ Yorùbá kì í pẹ́ di máa jó lọ́mọ ń wẹ̀yìn rẹ̀ ọmọ ọlọ́mọ wọn fìpá jí ọmọ ọlọ́mọ ni wọ́n ránṣẹ́ dé tòrótòró. God bless you sir, God bless you mẹ́ káàbọ̀ o, God bless you sir. So mo rí pé approach Adéyínká ó lágbára ju tọ̀dọ̀ mi lọ. ọ̀nà wo ni tí ẹ fi lágbára ni pé n tó ń tẹnu mọ́ ni pé kájú àdó olóró sí Tinker Island, kájú àdó olóró sí International Airport, kájí àdó olóró sí ibi báyìí ibi báyìí ibi báyìí. ǹjẹ́ torí kí ni ó ní ká lè lé àwọn ẹ̀yà míì kúrò nílẹ̀ wa? èmi wá ní kò dìgbà tá a bá dáná sun àwọn nǹkan yìí torí pé a máa dùn ún dáná sun àti kọ́ padà yóò nira ó là lówó tá a lè fi kọ́ padà. mo á rò pé idea yẹn ni yóò bá tọ̀dọ̀ mi mu. idea tèmi ni pé Yorùbá nation is very very possible if we can take a legal way, normal approach. A lè lọ lọ́nà referendum. Later la tó mọ̀ wípé àwọn tó wà nípò òṣèlú ò ní fààyè referendum sílẹ̀. And again mo gbọ́ pé kò sí referendum nínú òfin Nàìjíríà ní tí ó bá dẹ̀ ti sínú constitution ẹ̀ lè lò láti govern ìlú. gbogbo nǹkan ló ní bọ́n ṣe rìn. ṣùgbọ́n àwọn tá a jọ láwọn èròǹgbà yìí lọ́kàn ọ̀nà tìpátìkúùkù làwọn mọ̀ wọn ò sì mọ̀ pọ́gbọ́n jagbára lọ. èmi àkàndá ọ̀rọ̀ Awikonko wá jáde ńgbà náà ń pé bí election bá ti ń bọ̀ àwọn èèyàn ti wá tọ́jà House of Rep members tàbí tó fẹ́ díje, àwọn èèyàn tiwa ti ń lọ sí Senate, àwọn èèyàn wa tiwa ti ń lọ sí ipò gómìnà. ẹ̀já máa sọ fún wọn gbígbẹ́ bá débẹ̀ ẹ make motion láti add referendum sínú òfin pé tí gbogbo àwọn asòfin wa nílẹ̀ Yorùbá nílẹ̀ Káàárọ̀ Òjíire pẹ̀lú àwọn akẹgbẹ́ wa láti South East, South South, bí gbogbo a lè sowọ́pọ̀ bẹ́ẹ̀ tá a sọ pé kí wọ́n fi referendum sínú constitution wa ó possible káwọn North East, North West tàbí North Central káwọn kọ̀ọ̀kan náà join wa. So with that tó bá ti jẹ́ àbádòfin a lè mẹ́nu lélẹ̀ pé tó ẹjá fàyè referendum lẹ́ o ẹni tó bá wù láti ya kúrò lára Nàìjíríà yóò lè lọ opportunity. kò sẹ́ni tó dá mi lóhùn nínú wọn. ntí wọn orúkọ méjì wọ́n ń pè mí ọ̀dàlẹ̀ àti ọ̀lẹ. wọ́n lójo ni mí. wọ́n nítorí pé mo lójo yẹn kí n má discourage àwọn tó kù o. ìpè tá a wí pọ̀ jù. èébú òtẹ́ èébú èpè òtẹ́ pè. àwọn tó mọ̀ mí ó mọ̀ sọ pé Awikonko tí dandan ní kẹ́ ẹ sọ̀rọ̀ ń pa kínní ni ẹ dákẹ́ ń bẹ èpè tí pọ̀ ju tójú bá ń ta yín. ẹ kúrò lórí social media bójú bá ń ta yín ẹ má ka kọ́mẹ́ǹtì. torí èmi gangan tí mò ń sọ̀rọ̀ mi kì í ka kọ́mẹ́ǹtì. tí n bá ti mọ̀ pé mo sọ̀rọ̀ líle, tí n bá ti rí reaction àwọn èèyàn, torí pé nǹkan kan ò lè discourage mi láyé mi ń tèmi o. láyé eléyìí tí mo wà mọ̀ bóyá mo lè wáyé mi tí nǹkan kan máa discourage mi. So gbogbo gẹ́gẹ́ mo sọ gbogbo àwọn tó mu ní líle gbogbo ọ̀nà faragbá. Adéyínká grandson kò tí ì yìnbọn ń bẹ̀ o.
ṣé ti yá gbàgbé Simon Ekpa ni ẹ tètè mọ́ gbàgbé nǹkan o ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Finland lónìí orí ọ̀rọ̀ separation náà ni Nnamdi Kanu wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Sokoto orí ọ̀rọ̀ separation náà ni olóyè Sunday Adisa ọmọ Aládékun Adéyẹmọ Ìgbòho wọ́n kọlù ilé ẹ̀ ní July 21st tàbí ní July 1st 2021 2022 no 2021 orí ló dá baba Adami padà wálé àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ lẹ́wọ̀n ìfẹ́ ìlú náà wọ́n ní o tó sún wọn débẹ̀ o ṣùgbọ́n mi àkàndọ̀rà wíkóńkó mọ̀jàmọ̀sá tá a Makinlógun kí n tó sọ pé ojú ogun yá nkọ̀kọ́ wò ó sógun tí mo lè sẹ́ ni tí ìbá ti ṣe léyìí tí mo lè sẹ́ màá sá padà lójú ọ̀nà mi ní máìdí káwọn yóò pè mí lọ́lẹ̀ tàbí ojo torí Yorùbá ni mi Yorùbá mi complete àwọn baba ńlá baba tèmi jẹ́ kó yé mi pé ẹ̀yìn kùlé ojo ńláàrú òkú akíngbà ẹ̀yìn kùlé ojo ńláàrú òkú akíngbà ṣé Yorùbá yẹn yé nígbà táwọn kan bá ń pin náà tán bá ń pilẹ̀ ìjàngbọ̀n tán ń kádàjọ tán ń kó bá jọ nígbà àdàrú ni tí wọ́n bá mẹ̀lẹ́ ń bẹ̀ tọ́ ọ lọ èmi ọlọ́ o ọ tẹ́lẹ̀ wá ọ̀lẹ́ ni ọ́ àwọn tó lọ ní tó bá fara gbọgbẹ́ ojú ẹ̀ náà ni wọ́n ti máa gbé wọn kọjá pé ẹ̀yìn tó lọ ní ìsìn náà wọ́n kọjá ń bì tí wọ́n sì láwọn lọ àtọ́lọ̀ ló ní mọ́tẹ̀lé wọn ń bẹ́ẹ̀ gbọ́ngbà tí mo sọ ilé ìtọ́sẹ̀lẹ̀ lọ́wọ́ tó PC táwọn Palace Boy tí wọ́n rọ̀bọ̀n bò wọ́n lọ́dún náà lọ́hùn pó wọ ọkọ̀ ní ọ̀jẹ̀ ń lọ ojo ni mígbà náà ìbá ti mẹni tí ń jẹ́ Àkàndọ̀rà Wíkóńkó lónìí Nnamdi Kanu ní èrò tó dáa approach líle lónìí èmi study Nàìjíríà mo rí pé approach líle ò lè mú nǹkan gidi jáde yóò sọ èèyàn sẹ́wọ̀n ni yóò fi èèyàn pamọ́ forever n ló jẹ́ kí n reverse back òye ilé ayé ló gbọ́dọ̀ kọ́kọ́ yé èèyàn torí eégún tó bá pidán mọ níwọ̀n ní pidán pẹ́ òye yé mi Àkàndọ̀rà Wíkóńkó mo mọ̀ gbà láti búyàn mo mọ̀ gbà láti sẹ́ra ró mo dẹ̀ mọ̀ bọ́n ṣe ń búyàn gbogbo àwọn tí ń búyàn lónìí wọ́n lè má lórí ọ̀fẹ́ àti búyàn tó mi torí mo mọ̀ bí tá a ti búyàn ti fi dùnyàn ti fi wọ̀yàn lára mo tún wá mọ̀ gbà téèyàn máa ń sẹ́nu ró tí máa ń mẹ́nu kú tí máa ń dánu dúró so mo rí pé ọ̀rọ̀ Nàìjíríà kò sẹ́ni tí ò wù pé ká yapa kú o kò sọ́mọ Yorùbá ọmọ káàrọ̀ òjìrè tí ò wù pé ká dòmìnira ara wa ká dá dúró lọ́tọ̀ oríṣiríṣi nǹkan ló fi wù wá bẹ́ẹ̀ torí pé a ní nǹkan àlùmọ́nì tó lè sustain wa nílẹ̀ káàrọ̀ òjìrè alówó a tún ní owó tó ju owó lọ tí wọ́n ń pè ní ìmọ̀ aláwọn èèyàn pàtàkì name it orílẹ̀-èdè wo ni ọ̀sọ́mọ Yorùbá tó lámì tó lápá sọ l'Amẹ́ríkà sọ ní London every country tó wà lágbàáyé tí wọ́n nítumọ̀ o sọ ní Switzerland lórí education ni lórí science ni lórí law ni lórí technology ni sọ bí tí ò ti sọmọ Yorùbá ọmọ káàrọ̀ òjìrè ń bẹ so a ní resources àti resources owó àti resources èèyàn we have it all but contraption tí wọ́n ń pè ní Nàìjíríà yìí kò allow wa until tá a bá kí àwọn nǹkan ìbọnú òfin mo á bẹ̀rẹ̀ sí ní pè wọ́n pé àwọn tó fẹ́ díje yìí ẹja kọ̀rọ̀ bọ̀ wọ́n lára kán tó lọ ẹ bá fẹ́ ká dìbò fún yín báyìí lẹ́sẹ̀ṣe wọn ò gbà n tó ti ọ̀pọ̀lọpọ̀ sínú wàhálà nìyẹn alright kí wàá ní tí mo ló gbé mi wá òun náà ni ẹ farabalẹ̀ ni o bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ o ọ̀rọ̀ tí kálukú wa máa gbọ́ tí ó délé tí ó tún padà lọ ronú ni o yes tí n bá ti sọ bẹ́ẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ so ó possible kẹ́yìn náà ti bá pàdé ó possible kẹ́ ti come across ẹ̀ ni mo fi ní kẹ́ bá mi share program yẹn kó délé kó dóko kó dẹ́sẹ̀ kó kó dọ́nà jíjìn ètò tó yí ọmọ káàrọ̀ òjìrè lélẹ́yìí gbogbo tí ń ṣẹlẹ̀ sọ lónìí Nnamdi Kanu ti predict ẹ̀ sẹ́yìn èmi náà ti predict ẹ̀ sẹ́yìn ẹ̀ ń bá sọ pé rárá kó lọ wo àwọn previous record mi
Now, ẹ já bọ́ sí business. Even in hard work, God bless you, we have it all. I can beat my chest pé gbogbo ohun tí Yorùbá nílò pátápátá láì wo bí we have it all. A ní ilẹ̀ ọlọ́ràá tá a lè fi sọ̀gbìn, tá a lè fi dáko láì lo ajílẹ̀ tí nǹkan wa ó dẹ̀ da. Kí ilé tó wá kù, bàbá wo gbogbo ilẹ̀ Yorùbá nìsín a rí epo crude oil, bàbá wo gbogbo ilẹ̀ Yorùbá nìsín a rí bitumen, bàbá wo gbogbo ilẹ̀ Yorùbá nìsín a rí gold. So what else do we need? We have manpower, we have intellectuals, we have psychologists, we have engineers, we have scientists, mathematicians, name it. Kò sí nǹkan tá a fẹ́ tá a ní. So now Nnamdi Kanu ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ̀ o kò tí ì kú o kò sì ní kú lágbára Ọlọ́run. Ó ṣeé ṣe kí Nnamdi Kanu rà àánú gbà. Bẹ́ẹ̀ni, Nnamdi Kanu is a good man with good intention. Àgbékalẹ̀ rẹ̀ lọ wrong. Ẹni tó rí pé ìyà ń jẹ ìran ẹ̀ tó dìde fún ìran ẹ̀ ṣùgbọ́n tó wá gba ọ̀nà tìpátìkúùkù, kò sẹ́ni tó lè jẹ lọ pẹ̀lú ọ̀nà tìpátìkúùkù ní Nàìjíríà yìí o. Lẹ́ni other country gan l'Amẹ́ríkà ò lè lo tìpátìkúùkù jẹ lọ. Tẹ́ ẹ bá jagun ẹ sì ń padà bọ̀ ní tébù, lèmi fi sọ wípé a ní láti tàjẹ̀ sílẹ̀, ẹ já kúkú bẹ̀rẹ̀ láti tébù. So Yorùbá àwa ní approach tó dáa, a ní èròǹgbà tó dáa, a dẹ̀ ní approach tó dáa. La fi ń lo legal way, a ní ìdí àwọn negotiator nǹkan la fi ń lọ kí lorúkọ ẹ̀ United Nations nǹkan la fi ń kọ lẹ́tà, la fi ń ṣe referendum orí social media àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ bá ń tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́, ẹ bá rí dájú pé ẹ bá mi share program yìí o. God bless you. Ẹ já lọ. Some of you do not understand what the Fulanis have in store for you. Very, very soon it is going to happen, and when it happens, your eyes will clear. And about Very, very soon it is going to happen, and when it happen, your eyes will clear. Ojú wa ti ń clear lóòótọ́. Nnamdi Kanu ti sọ years back. Bí ó dàbí ẹni pé ẹ mọ nǹkan tí Fúlàní ní in stock for you, kò sí nǹkan ní in stock. Ìwọ gbọ́, èmi gbọ́, ẹ̀yin gbọ́, àwa gbọ́ lẹ́nu Sir Ahmadu Bello. Ó láwọn bàbá àwọn ti jogún ilẹ̀ Nàìjíríà fáwọn títí dé ìgbèrí òkun, àwọn ó sì gbà débẹ̀. Usman Dan Fodio ló sọ bẹ́ẹ̀. Meanwhile, Fúlàní ò kí ń sọ ọmọ Nàìjíríà. Ogun ẹ̀sìn wọn jà débí pẹ̀lẹ́sìn tán fi rápálá wọ Ìlọrin, wọn ò kúkú kógun dé Ìlọrin. Ọ̀tẹ̀ àti rìkísí ọmọ Yorùbá ló bí bìlísì sí wa lọ́rùn. Bí Aólè ọ̀bá gbógun sáfànjá, Àfọ̀njá ò ní wá ìrànlọ́wọ́ káàkiri. Aólè gbógun sáfànjá, Àfọ̀njá wọn ràn lọ́wọ́ dé ọ̀dọ̀ Ali Saliu, Ṣéwù Álímì, ó ràn lọ́wọ́ láti jẹ Ọ̀yọ́run. Wọ́n pa Àfọ̀njá, wọ́n jogún ilé Àfọ̀njá. Ìran Yorùbá nìkan náà ní ṣera wọn tí jẹ́ lọ. Bó bá jẹ́ yàmí ló kojú ogun sí wa, wọ́n bá wa ń bùbá, wọ́n bẹ̀ kún wa ń bùbá. Ṣùgbọ́n ogun ilé ni máa ń sábà ja ìran Káàárọ̀ Oòjíire. Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. you see it very clearly. I was warning you. It is the spillover of DSM, should I say, terror effects that we are feeling right across the South. That was why we said with the launch of ESN that we cannot allow that nonsense to continue. Now, ó nítorí ẹ̀ làwọn ṣe gbé ESN kalẹ̀, Eastern Security Network. Lo and behold, ESN, do you know pé wọ́n dúró dòfin ìjọba? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ń dódà approval kí federal government ó approve ìrú ẹkùn
kí Ṣèyí Mákindé ó fọwọ́ sírò ẹkùn ESN ẹnìkan kan ò give damn for anybody. Nnamdi Kanu give order wọ́n dá ESN nílẹ̀ ni wọ́n dẹ̀ wà well operated, well prepared, wọ́n dẹ̀ carry out operation wọn lóríṣiríṣi ọ̀nà, though wrongly, in wrong way, ṣùgbọ́n wọ́n rí kankan achieve. Eégún Fúlàní ò lè sẹ́ ní east kan sọ pé àwọn ń dẹran káàkiri. Kì í ṣe pé wọ́n lé Fúlàní léré lásán, wọ́n gbẹ̀mí Fúlàní, wọ́n gbẹ̀mí màálù wọn. Òòrí ńgbà tí wọ́n kọjú ìbọn sí màálù tí wọ́n bẹ̀rẹ̀ sí pa màálù lọ pa màálù bọ̀ tí ẹwọ́ gan tó ní màálù gan ara jẹ́ ọ̀tá ọ́. Màálù tó bá gbé ìkì ìbọn kan lọ wọ́n tún fún mi, wọ́n dìde fèsì wọ́n pa màálù rọ rẹpẹtẹ lọ́tún lọ́sì, òórùn ò ní jẹ́ wọ́n sinmi ń bẹ̀. So wọ́n rí yẹn achieve. Ìbẹ̀rù ọ̀jẹ́ káwọ́ rí achieve ní south west. Ọjọ́ yẹn làwọn Fúlàní ń rí o tí wọ́n fi ń wò pé káwọn tún wọlé sí wa lára dáadáa bó ṣe wú àwọn. They know they are not going to make any headway in the east. They have turned their attention to the west. Ọgbọ́n dáadáa wọ́n ti mọ̀ pé àwọn ò lè jẹ lọ ní east 100%. They can never succeed in eastern part of this country. Fulani can never succeed. But in southwest, wọ́n ti wọlé sí wa lára gan-an. To the extent pé a rí àwọn olówó ọlọ́lá wa tí wọ́n ń ra màálù sí wọn lábẹ́ kan bá wọn sìn. A rí àwọn olówó ọlọ́lá wa tí wọ́n ń gbà wọ́n gẹ́gẹ́ bí gate man kí wọ́n máa ṣọ́ ẹnu ọ̀nà wọn. So gbogbo àwọn nǹkan yìí Fúlàní ti wọlé sáwà lára, wọn ò rí east lọ mọ́, west ni wọ́n dorí kọ. Nnamdi Kanu ti sọ sẹ́yìn kó ẹsẹ̀ sọ nísìn. Ó wá dàbí ẹni pé àgbọ̀ngbà náà ṣùgbọ́n tó sọ ti wá ń rí bẹ́ẹ̀ nísìn. They are forcibly occupying their land and telling them that they cannot do anything about it. They are forcibly occupying our land and telling us that we cannot do anything 100%. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní wẹ̀sí ẹ̀lẹ̀ kan kó ọmọ 39 tísà méje kí wọ́n kó wọn wọnú igbó lọ kan ní a máa mú 1 billion wá kí wọ́n máa fún condition kí wọ́n máa jíyàn gbé káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire lónìí. Bí òwú wọn ni wọ́n ń wọ̀ táwọn ti Jẹ̀bú Òde ní kí ló ṣubú táwọn. Wọ́n náà jíyàn méjì péré gbé ní Jẹ̀bú Òde. Wọ́n dẹ̀ gba 70 million lọ́wọ́ ẹnìkan, wọ́n gba 200 million lọ́wọ́ ẹnìkan. That is 270 million naira from just 2 people or 2 segments of people. Bóyá ẹnìkan, bóyá àwọn ẹgbẹ́ kan, àwọn gúrùpù kan ni wọ́n kó, náà fi 200 million naira béèlì wọn. Tó mú tẹ́ fi san, ẹ máa retí wọn ó jí mi gbé. Wọ́n sọ the lucrative business ní south west. Njó lẹ́tún ti gbọ́ pé wọ́n jiyàn gbé ní south east. Onísàngómògì ẹni tó lè wà dànù. Yorùbá ní tẹ́ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, ẹ ń gbọ́wọ́lé ní lórí òní gbìyànjú àti pẹsẹ̀ dà. Ọ̀dọ̀bálẹ̀ ọlọ́ fẹ́ kí àbúrò dáadé ẹ̀ àbẹ́gbọ̀n dáadé ẹ̀ hàn pé à ń lẹ́ o ìyẹ̀rú ọ̀kín Ọlálọ́mí ọmọ Abísújókọ̀ ọ wà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n bá sọ pé sòójí dáadáa ó sòríire o tó pẹsẹ̀ dà ìwọ náà láǹfààní àti dìde. Bẹ́ni tó gbọ́wọ́lé ní lórí ọ̀bá gbìyànjú, bẹ́ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, ẹ ń gbọ́wọ́lé ní lórí òní gbìyànjú àti pẹsẹ̀ dà. Nbí wọ́n ti ń kí ọ tó bá dúró wọ́n máa sọ̀rọ̀ lọ ni. Ṣùgbọ́n tó ṣe bí ẹni pójú ń kàn ọ àbó ní nǹkan tó fẹ́ ṣe fúnra lára wọn panu mọ́, fúnra lára wọn pẹsẹ̀ dà bí wọ́n dúró sí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá àti Fúlàní ń ti ṣubú tẹ̀wánu, ẹ gbọ́rọ̀ lẹ́nu Nnamdi Kanu. A whole presidency in a country openly and brazenly supporting terrorists. All of you watching and listening all over the world, you know that Miyetti Allah is a terrorist organization. You know that they have failed. Èmi àtẹ̀yìn mà lóòótọ́ pé Miyetti Allah ikọ̀ afẹ̀míṣòfò ni wọ́n. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari sọ gbangbangba ìwọ gbọ́ èmi gbọ́ ẹ̀yin gbọ́ àwa gbọ́ ń pé kí wọ́n má pa Fúlàní.
kí wọ́n jẹ́ káwọn negotiate pẹ̀lú wọn kí Buhari ó tó jẹ president. Nàìjíríà wọn ń gbàgbàkúgbà o, especially with the Yorùbás. A sì gọ̀ ọgbọ́n àgbọ́njù ọgbọ́n wa tó máa ń pọ̀ lọ́gbọ́n wa lára ni. Kí Buhari ó tó jẹ president, wọ́n ní káwọn Jonathan ní káwọn Boko Haram kí wọ́n jẹ́ kárọ̀ ní wálé kó ní kò yóò sinmi ogun lílọ. Wọ́n ní táwọn bá fẹ́ negotiate, Buhari ni kó gbẹnu àwọn sọ̀rọ̀. Ó ti túmọ̀ sí pé Buhari ní link pẹ̀lú wọn. Kí ló dé tán dárúkọ mi? Kí ló dé tán dárúkọ Ṣèyí Mákindé? Nígbà tí ìmọ̀ ibi tán wà, tí Ṣèyí Mákindé ò mọ̀ ibi tán wà, bó náà fẹ́ sọ pé kó wá gbẹnu àwọn sọ̀rọ̀. Wọ́n sọ categorically pé Buhari ni kí wọ́n rán wá. Buhari ni kó gbẹnu àwọn sọ̀rọ̀. Ní tí Buhari bá ti sọ ń làwọn sọ. But we still made him the president. Ó lọ ọdún mẹ́rin wasted, ó lọ ọdún mẹ́rin mi wasted. Ikún létí kò gbọ́ràn kò gbọ́ nǹkan kan. Aṣágbé orí àga ń bẹ̀ fún dídí ọdún mẹ́jọ. Àwọn ará bí wá ń jayé alábàtà lódìdí ọdún mẹ́jọ Buhari. Wọ́n ti gbilẹ̀, wọ́n ti takàn. Tinubu wá dé nísìnyí, àwa fẹ́ lé wọn. Níbo la fẹ́ lé wọn lọ, bó la ṣe fẹ́ lé wọn, ọ̀nà wo la gbà lé wọn. Ọ̀dọ̀ wo èmi yín. Have said that Benue State is theirs for the taking as a spoil of war. Now, àwọn Miyetti Allah wọ́n nípínlẹ̀ Benue táwọn ni o, àwọn ó sì gbabẹ̀. Àwọn Boko àwọn ti gba àwọn ìlú ní Borno, wọ́n ti rí àṣẹ àwọn bẹ̀ pé àwọn ti jagun gba bí o, àwọn làwọn sì ní. Gbogbo amọ́wọ́lẹ́rán ní tàǹsọ́ngbà náà ni pé Gàmbàrí pa Fúlàní kò sẹ́jọ́ ń bẹ̀. Ìran kan náà níjọ́ ń bára wọn jà. Ní ìsín Gàmbàrí ti wá pa àbí Fúlàní ti wá pa Yorùbá, ẹjọ́ ti wá wà ń bẹ̀. All of you are aware of it. You know what they are doing. Anywhere you have Fulani headsmen, terrorists for that matter, they tell you, oh, they are pastoralists. Ńgbà tá bá ń sọ̀rọ̀ Fúlàní táwọn èèyàn bá sọ pé ẹran ni wọ́n ń dà, business wọn ni. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kọ́lọ́ mọ́jì ó sùn rẹ̀ níbi tó bá wà. Kọ́kọ́kọ́ jáde ó lóun fẹ́ ṣe grazing route. That means a fi àwọn àyè lẹ́nu reserve wa táwọn Fúlàní tó jẹ́ pé ojú ọ̀nà tí wọ́n mọ̀ dá wọn lù gbànú. A ní no olókè ẹja ṣe kátù colony. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé màálù dídà business ẹnìkan ni kò kàn wá tó kùnà ó kì í ṣe business tiwa. Báwo ni business ẹnìkan ṣe máa mú láyò odidi president? Báwo ni business ẹnìkan ṣe máa mú láyò odidi government? Business aláta ò mú láyà yín, àwọn tó ń kóṣù wọlé ò mú láyà yín, àwọn tí ń da màálù ṣe máa mú láyà yín. Kí ni importance màálù fún wa? Tax mélòó èèlò ni tax tẹ́ ń gbà lórí màálù tán ń dà? Nothing. Kọ̀rọ̀ àwọn tí ń kẹ́lù wọlé látòkè òkun ò mú láyà yín, àwọn tí ń kó ògùn wọlé ò mú láyà yín, àwọn tí ń kó mọ́tò wọlé ò mú láyà yín, àwọn tí ń kó tọ́kí wọlé ò mú láyà yín, àwọn tí ń kó òróró wọlé ò mú láyà yín, àwọn tí ń káṣọ wọlé ò mú láyà yín, àwọn tí ń da màálù sí wa mú láyà president wa. Torí pé ká fún wọn láǹfààní, ká fún wọn lórí ọ̀fẹ́ torí pé àwọn ń daran jẹ. Ó ṣe wá kàn wá. Àtúnlá àgbà kátù colony náà bá tún yọwọ́ Ruga settlement. Wọ́n ti Ọ̀ṣínbàjò síwájú ńgbà náà. Asáré kò fún tátátátátátá Ọ̀ṣínbàjò farí inú. Ẹ̀wọ̀n pọ̀ Ọ̀ṣínbàjò ní máa ń lọ́kọ̀ àwọn ìyá lọ́jà ní ọmọ pín 10,000 káàkiri láyé ìgbà náà. Ìnà Buhari máa ń rán. So They are allowed to do their businesses in the forest. Why? All of you are aware of it. But you kept quiet, hoping that somehow Tinubu will emerge as the president, or an Igbo man will come as the president, and your family will start enjoying. But in the meantime, you have no more farmlands, you have no more forests, you have nowhere you can call your own home. Reality. Èròǹgbà wa ń gbà náà nù. Ẹ má jà bá wọn jà. Bóyá Tinubu ó wọlé. Tinubu ti wá wọlé báyìí nísìn. Ọdún mẹ́ta Bọ́lá Tinubu ti rí kọjá ní May 29. Ọdún kẹrin ẹ̀ là ń gùn, àkàsọ̀ kẹrin ẹ̀ là ń gùn lọ yìí. Story ò change lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò. Bọ́n ṣe ń pa kúkúrú, wọ́n ṣe ń pa gígùn.
bí wọ́n ṣe ń gbé obìnrin wọ́n ń gbé ọkùnrin. àwọn obìnrin ló ṣàgbákò jù torí kò pọ̀ nínú wọn tí máa ń bọ̀ lọ́fẹ̀ẹ́ tí wọn ò ní kó ìbásùn fún. mò ń wò kan àwọn Fúlàní bíi 8 ni wọ́n ń bá a sùn. wọ́n wà láàárọ̀ wọ́n wà lálẹ́ ńgbà míì. wọ́n tó sáfù lórí ẹ̀ kálukú ṣe tiẹ̀ yọ ọ̀rọ̀ yọrùn kálukú ṣe tiẹ̀ yọ yọrùn kálukú ṣe tiẹ̀ téèyàn gbọ́dọ̀ kọ̀. wọ́n á tó mọ̀ ń tìpátìkúkù pé kọ́ mọ yáta wọ́n yú the only solution ni pé ká flush gbogbo àwọn wèrè jáde kúrò nínú igbó wa. bíjọba bá sọ pé orí àwọn burú àwọn ọmọ nǹkan táwọn lè ṣe wọn ò wá rí drone rà lágbàáyé tó lè detect ibi tán wà tó lè kùn wọ́n lórun tá a fi lè rí wọn kó bí ọmọ yìí tàbí tá a fi clear wọn tán. ọgbọ́n tí wọ́n lò fún ní tí wọ́n ṣe fún Baṣọ̀run Gáà ló yẹ kán ṣe fóun náà. gbogbo àwọn ọ̀ràn Baṣọ̀run Gáà wọ́n pa wọ́n rẹ́ pẹ̀lú ẹ̀ wọn ò jẹ́ kí wọ́n escape. ran àwọn bá àwọn tó dọ́gbọ́n sá kúrò nílùú sá lọ síbòmíì tán fẹ̀yìn pọn lọ wọn ò tó bẹ̀ láti proud pọ̀ ọmọ Baṣọ̀run Gáà làwọn nísìn. ńlá fi pé bọ́ láyẹ̀ òṣìkà bọ́ rántí kú Gáà ó sòótọ́. Same stupidity exhibited by Hausa peasants that enabled Fulani to take Sokoto from them, that enabled Fulani to take Katsina from them, that enabled Fulani to take even Kanu from them. Every Hausa land is occupied either by a Fulani emir or a Fulani governor. Some of ọgbọ́n nǹkan tí Nnamdi Kanu sọ ó ní àṣìṣe táwọn Haúsá ṣe nílẹ̀ wọn tí Fúlàní fi gba gbogbo ilẹ̀ wọn nù reality dẹ̀ ni. bọ̀bá any state ní north lónìí tán bá ti rí wàhálà Fúlàní herdsmen Fúlàní ní ń jọba lórí wọn Fúlàní ní ń ṣèjọba lórí wọn. àwọn Haúsá gangan ò ní ṣe ìmọ̀ ní tó ku Haúsá kù ní èdè wọn kò sí nǹkan kan tó kù wọn kù mọ́. ọmọgbọ́n tán Fúlàní dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ sọ wípé Haúsá Fúlàní ń gbọ́ ya wọn yọ Haúsá kò ń bẹ̀ wọ́n ní Fúlàní làwọn o wọ́n bẹ̀rẹ̀ sí ní dáhùn Fúlàní pé Fúlàní làwọn àwọn kìí ṣe Haúsá àwọn aláwúsá yàtọ̀ Fúlàní yàtọ̀ Fúlàní lèmi o I am a Fúlàní man. ojú wọn wà south west wọ́n fẹ́ wá gbalẹ̀ yín o. you don't want to reason, you don't ever learn that the main aim of Fulani is to conquer your land and enslave you. Look at Hausa people today. As I wrote yesterday, they are worse than a discarded tissue paper. They are worth nothing. Only their language is what is relevant in their lives. Everything else is lost. All of you are repeating the exact same mistakes that the Hausas made. This guy is making a lot of sense. But we never listen. Náà la tó ń play yìí tẹ́ tó ń gbọ́ ìwé ẹni tí ò tí ì gbọ́ tẹ́lẹ̀ sí ń gbọ́ báyìí. Bọ́ akàn máa gbọ́n tí ẹ ṣáwa wí kóńkó jàre hàn mọ́ ọlọ́mọ kọ́ńtẹ́ǹtì ní wá. Bá ṣe mọ̀ ọ̀ràn fàtìrì tí kò lélẹ̀. Ẹni tí ó gbọ́ àwa tá à ní gbọ́ ò ní gbọ́. Torí tálíkà ni àìsè pásítọ̀ Káládébóyè ní mínísìn mo á jáde mo sọ bẹ́ẹ̀ òun máa papa is talking dáàdì o dáàdì jí o á gbọ́dọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n torí páwé kóńkó kì í ṣe Adébóyè mi ṣe Oyèdépò mi sọ ìyá kìlọ̀ ẹni gbọ́rọ̀ sí mi lẹ́nu ẹni gbọ́ nǹkan tí n bá sọ ọ̀rọ̀ mi ò ní nítumọ̀. That is why they are in trouble and that is why they can never ever come out of it. Haúsá ò lè jáde kúrò nínú wàhálà tán wà mọ́. Inú wàhálà náà ni ìran Yorùbá ti wá kó sí báyìí. Ìbẹ̀rù bójó àwọn skul tó bá wà nítòsí igbó ẹ sọ pé kán kọ́ ọmọ wọn kó ń bẹ́ẹ̀ ń bolẹ̀ fẹ́ kán kọ́ ọmọ wọn lọ. ń bọ́ jẹ́ pé ibi tíṣẹ́ bàbá fì sínú ibi tíṣẹ́ màmá fì sínú ibi tọ́nà àti jẹ wọ́n wà nìyẹn. bẹ́ẹ̀ bá ní kí wọ́n kọ́ ọmọ kó ń bẹ́ẹ̀ kán kọ́ ọmọ wá sí gbòòrò ta ni ó bá wọn bójú táwọn ọmọ wọn ń gbòòrò. ẹ̀yin lè bá wọn fún wọn lóúnjẹ ẹ̀yin lè bá wọn sanwó skul àwọn ọmọ ẹ̀yin lè bá wọn mú àwẹ̀ fún wọn lójoojúmọ́. tọ́ra àwọn ọmọ tán kó òun o yóò ti dábẹ̀rù sí ọ̀pọ̀lọpọ̀ iléèwé tí ń bẹ lẹ́yìn ìgbèríko ó ti dábẹ̀rù sí wọn lára. nǹkan ẹyọ kan tó wù mí tíran Yorùbá ò bá ṣe ṣùgbọ́n tí wọn ò ṣe ò ní pé
níbi ọjọ́ bíi mélòó kan ká tó dé weekend tá a wà yìí àwọn iléèwé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tilẹ̀kùn àwọn olùkọ́ iléèwé wọ́n protest lórí àwọn ọmọ tán jí gbé yìí èmi ṣe bí kan náà ni wá ni ngbìn tó bá dé bójú bá mú párùn tí ń sogójì ń sọ ọ̀ọ́dúnrún pé ní tó bá dé bá bọ́ya dé ó yẹ kó ṣe gbogbo ọlọ́yà bó ni ò bá ṣe rí ká ní bá ṣe protest lọ́yọ̀ọ́ tí wọ́n tilẹ̀kùn iléèwé lọ́yọ̀ọ́ wọ́n ti public school wọ́n sọ fáwọn ti private school kan tilẹ̀kùn àwọn superb tilẹ̀kùn kílódé àti tìpínlẹ̀ Ọ̀ṣun ṣáì lọ school ṣé lílọ school àwọn ọmọ wa ń jọ náà wọ́n ti wá fi sóríire báyìí àbá ìlọ tán bá lọ school lọ́jọ́ náà ìyẹn ló máa sọ wípé kán má sóríire ó yẹ kí solidarity yẹn pọ̀ kí ìpínlẹ̀ Ògùn kan ti tọ̀dọ̀ wọn náà bí ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ti tí wọ́n yẹ kò yẹ kó jẹ́ Ìbàdàn nìkan Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ everywhere kan tilẹ̀kùn school láì sọlidé kí wọ́n gbé school tì àti private àti ṣe public kọ́sùn ó ṣe bẹ́ẹ̀ kó Èkìtì ó ṣe bẹ́ẹ̀ kó Oǹdó ṣe bẹ́ẹ̀ Lagos state yọmọ pòkì wọ́n lè mọ́ support wa but Ogun state lè tẹ̀lé wa ọ̀rọ̀ wa ìbá nítumọ̀ dáadáa majority èèyàn bá filẹ̀ kí ló dé tẹ́ school náà fi lọ school lé ní torí àwọn ọmọ tán jí kó ni torí àwọn ọmọ tán kó táwọn ajínigbé gbé yẹn ni àtàwọn tíṣà wọn. bọ̀ Yorùbá Ọlọ́run ṣàánú gbogbo wa Jésù Olúwa wa àmín o so àwọn Haúsá ò lè bọ́nu wàhálà tán kóra wọn sí àwa náà ò lè kú kọ́lọ́ ń jẹ́ káwo kúrò ńbẹ̀ àwa máa kúrò ńbẹ̀ ní tiwa àwa máa kúrò ńbẹ̀ ní tiwa lóòótọ́ mọ̀ ń pẹ́ ká tó gbégbèsè ṣùgbọ́n tá a bá ti gbégbèsè àti dé nìyẹn. All suffering from what I would an advanced version of the Stockholm syndrome. Can you imagine that these people came into their land and took it over and they cannot do anything about it? Hausa is gone. It took Fulani very many years before they came out of their shell to say we are Fulani. Remember before, many years ago, they told you we are Hausa Fulani. We are Hausa Fulani. Because that time, their subjugation of the Hausa race hasn't been completed. Now they have completed it. Have they not completed it? And what is happening right now? I ask you what is happening now. Fulani have now come out to tell you we are Fulani people. Is that not what they are saying now? They are not telling you we are Fulani. No more Hausa Fulani. What does that tell you? That the Hausa race no longer exists. Do you want the same thing to happen to you? Do you want the same thing to happen to your families, to your villages? Do you want your towns, let's say Ogbomoso, to be renamed into a Fulani name? Can you imagine? Ogbomoso ló dákọ̀ o. Ogbomoso náà ni wàhálà tí ń ṣẹlẹ̀ sí wọn nísìnyí. Is this not a prophecy? Ọ̀pọ̀lọpọ̀ ìlú nípínlẹ̀ Kwara wọ́n sá kúrò nínú ìlú wọn ṣé kò sọ bẹ́ẹ̀ bó sì sọ lóye sọ yẹn wáyé tó jó Ògbómọ̀ṣọ́ ló dákọ̀ Ògbómọ̀ṣọ́ náà wà láti bẹ̀rẹ̀ yìí Ògbómọ̀ṣọ́ náà làwọn èèyàn ti máa ń pẹ́ ara wọn Fúlàní kan wọ́n tó bíi 200 wọ́n ń wọnú igbó lọ Ògbómọ̀ṣọ́ yìí ni. Do you want Onisha to answer a Fulani name? Forget all the nonsense about unity of Nigeria. All they are uniting against is your common interest. Unless you prefer epileptic power supply, unless you prepare to live your whole life without running water, unless you want to live in abject poverty and deprivation, your only alternative is a revolution. Let nobody discourage you. All the countries of the world doing very, very well, they all went through a revolution. You must go through it. If you don't go through it, you can never ever survive. Ẹ̀rù revolution yìí ni máa ń bà wá. Àìfẹ́ revolution, ẹ̀rù máa ń bà wá ni. Okay, you mentioned Ọ̀yọ́ too. As simple as that. This very day, we are making it known to the whole world that the Muslim extremist dictatorship masquerading as a secular democratic government must be demolished. It must be demolished for you. Muslim extremist. Wọ́n ti pọ̀ nílẹ̀ Yorùbá gan-an, àwọn náà ń béèrè sàríà hàn. Bí ẹni pé sàríà ni ó móríire báwọn èèyàn wọn. Ẹ̀ ń fẹ́ òfin nígbà tí ò sí ànító àtàníṣẹ́kù. Ẹ̀ ń fẹ́ òfin nígbà tí ò sóúnjẹ táwọn èèyàn máa jẹ. Ẹ̀ ń compare Saudi Arabia, tébi ò lè pa wọ́n.
They have to be demolished. If you do not demolish them, your lives will end very, very miserably. I assure you. I assure you. The zoo is on its knees. Everybody. The zoo is on its knees. Nigeria ló ń bá wí òun. Orí ìkúnlẹ̀ ní Nigeria wà. Tẹ́ bá dẹ̀ lè prove me wrong pé kì í sórí ìkúnlẹ̀ Nigeria wà. Wọ́n kó èèyàn lójú wa, wọ́n kó àwọn ọmọ lójú wa. Fúlàní wá ń fún odidi state ní condition. Are we not on our knees? Àwọn àyọ̀ ọlọ́mọ wa ń pariwo. Ẹ dákun ẹ ṣàánú wa o, ẹ fún wọn ní nǹkan bá fẹ́ gbà o. Àwọn ò mọ implication tí ń bẹ ńlẹ̀. Wípé ọ̀rọ̀ tó só sí ni lẹ́nu tó buyọ̀ sí ni. A gbọ́dọ̀ pọ́n sólá, a gbọ́dọ̀ túyọ̀ dànù. It is easier said than done. Ẹ fún wọn ní tí wọ́n gbà èèyàn ni ó fún wọn tí ó fún wọn ń kọ́. Mọ́ bá fún wọn lówó tán fún wọn mọ́tò. Ṣé ká bá wọn fòfin ṣàríà náà sínú òfin ilẹ̀ Ìbàdàn? Ṣé ká fààyè gba Fúlàní ilẹ̀ Ìbàdàn pé kí wọ́n kókó nínú igbó kán máa kó wọn gbòòrò kí wọ́n wá sí kán máa ṣe fàlàfòlò? Sáà dáwọn ọ̀daràn tí wọ́n mú fún ẹ̀sùn ọ̀daràn á mú wọn kúrò nínú ọgbà ẹ̀wọ̀n á sọ pé kí wọ́n máa lọ lálàáfíà torí pé a fẹ́ gbà yàn kúrò nínú igbó. So, nbí tá a jọ dénú o. Knows that the zoo called Nigeria is on its knees. Who doesn't know that? Everybody knows. Nothing is functioning. You are all aware of it. When they say go and register for NIM or whatever rubbish is called. Is anything working in Nigeria? No. Kò sí ní tó ṣiṣẹ́ Nigeria. Education wa kò ṣiṣẹ́. Gbogbo school ọ̀pọ̀ mọ́. Secondary school tí mo ti jáde, wọ́n lọ́mọ ọ̀pọ̀ ń bẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ classroom orí ẹ̀ ti já, àwọn kan ti wó. Healthcare wa eléyìí tí ń ṣàìsàn. Iná mọ̀nàmọ́ná wa téèyàn bá rí àwọn tí wọ́n wà nígbànú náà mọ̀nàmọ́ná yóò dàbí ẹni pé tí wọ́n ara téèyàn bá fi wọ́n dá ìbájú ti Fúlàní lọ. Ó sì máa rí wọn báyìí, inú ó sì máa bí ọ, inú ó sì máa rún ọ. Àti ìlò náà wákàtí mẹ́ta ń lé wa rí. Àti ìlò náà wákàtí mẹ́ta. Gbé wọn mú dé o, wákàtí mẹ́ta wọn pa o, complete kò ṣẹlẹ̀ rí. Lódìdí ọ̀sẹ̀ kan tán bá sì máa mú wa náà bí ẹ̀ẹ̀mejì. So wọ́n dẹ̀ ń délé àwọn èèyàn kan, wọ́n dẹ̀ ń jáná wọn, wọ́n sì ń délé àwọn èèyàn kan, wọ́n ń béèrè bíìlì wọn. Kí ló wá ṣiṣẹ́ Nàìjíríà náà? Bó bá dé airport wa, wọ́n mọ̀ béèrè pé sí Nàìjíríà náà, Giant of Africa náà rí. Plane àdáni. Ojú ọ̀nà wa kò ṣeé rìn. Kí ni tó ṣiṣẹ́ gangan? Nẹ́tíwọ̀kì ọ̀gbádùn. A lọ lọ́rùn lánàá ká tó rí tòṣe ni. Ilé tó sì yẹ ká lò òun lòun tó wá lọ wọ́n bí ojú yìí. Nígbà bá ra nẹ́tíwọ̀kì 850,000 naira, 900,000 naira. Kí la fi tà? All of you took out without legislation, without any laws. Fulani can control you however they like. Once they announce it, Yoruba newspapers very foolishly and stupidly will support them because they want Tinubu as the president. And you are all dying every blessed day. Sọ parọ́ ni, kò parọ́. You are all dying every day. Had you people risen up to say that what is happening in Nigeria is bad, there is no way that Fashoranti's daughter will not be alive today. That is the price you pay for duplicity. That is the price you pay for treachery. That is the price you will continue to pay until you rise up and say enough is enough. Ṣé ìran káàárọ̀ òjìrè tí wàá ṣe tán láti ṣe enough is enough báyìí? Ṣáà ti rẹ́dì? Ọlọ́run ràn wá lọ́wọ́. It is up to you to do it. You did it during NSAS. You can do it again. Can you imagine Fulani people telling you, if you remove Fulanis from Yoruba forest, imagine Fulani telling you, if you remove them from your ancestral lands, there will be war, and you are panicking, and you have not. Ṣé wọn sọ bẹ́ẹ̀ lóòótọ́? Pé tá a bá lé àwọn Fúlàní tí ń daran kúrò nínú igbó wa, pé ogun máa wà,
èrè àwọn Fúlàní tí wọ́n ń jáde ńgbà náà tán ń ṣe press conference yàrá ń díà including àwọn ọmọ kéékèèké Fúlàní youth wọ́n ń jáde wọ́n ń threaten odidi Yorùbá land. ààrẹ sọ nǹkan kan àwa kónkóló yìí náà là ń jáde tá à ń fèsì wọn gbà náà. àwọn tó jágbà wa mẹ̀lẹ́ ń bẹ̀ àwọn olóṣèlú wa fọwọ́ ti gbọ́ndò business as usual inú kú lóró oúnjẹ kò sí wàhálà. Why are they not saying something about the East? Why did they not say to Eastern Security Network? Why did they not say to me, if you don't stop evacuating Fulani terrorists from the forest, there will be war? Because they know, they understand psychologically that you don't have what it takes to resist them. Mm-hmm. Do you know why Borno State is still alive? Why you still have the Kanu? Now, gbogbo tí wọ́n ṣe ń lẹ̀ Yorùbá wọn lè ṣe ní East. Mo gbọ́rọ̀ kan pé láti ìgbà tí wọ́n ti dá Àmọ̀tẹ́kùn kalẹ̀, do you know bí Àmọ̀tẹ́kùn tó ti pàdánù ẹ̀mí ẹ̀ ó ti lé ní 200. Ìmọ̀ bọ́ yẹ gbọ́ rí. Ṣùgbọ́n mi ń gbìyànjú láti sọ fún yín bẹ́ẹ̀. Pé Àmọ̀tẹ́kùn tó ti pàdánù ẹ̀mí ẹ̀ ó ti lé ní 200. Kí ló ṣẹlẹ̀ sí fámìlì wọn? Kí wọ́n ṣe fún fámìlì wọn? Orí òfin wo wọ́n fi gbá Àmọ̀tẹ́kùn kalẹ̀? Insurance policy ńkọ́ sọ wà fún wọn? Sáwọn ẹni ẹlẹ́ni pàdánù ẹ̀mí wọn just like that náà wọ́n dẹ̀ ti lọ bẹ́ẹ̀ náà ni kò dẹ̀ sí wàhálà bẹ́ẹ̀. Ẹnìyàn kan kò dẹ̀ béèrè nǹkan kan kò dẹ̀ sẹ́ni tó ṣe nǹkan fún wọn. Kò sí wàhálà ṣá o. People in Borno today was because they resisted the Fulani centuries ago. You have to go back to history to understand how Nigeria came into existence. Fulani has been expanding from day one, from Senegambia. All the way from Senegambia, they've been expanding, and now they are in Okigwe. All the way from Senegambia, they are now in Okigwe. And you're asking us to somehow fold our hands and keep quiet because of 2023, because one idiot is going to come out to become a president, because of that rubbish, because of that nonsensical notion, we should fold our hands and wait until we are overrun by the Janjaweed from the Sahel. Is that how reasonable people think? Is that how people that wish to survive as a race, is that how they reason? It is very, very shocking that some of you do not understand what the Fulanis have in store for you. Very, very soon it is going to happen. And when it happens, your eyes will clear. And about whom you will see it very clearly. Understand it, Jimbo. Ó dẹ̀ ti dé báyìí. Ó ti prophesize ẹ̀, ó ti predict ẹ̀, ó ti come to reality. I was warning you in 2014, 2015, 2016. They said he's a warmonger. He's a warmongering. I went to America and I told World Igbo Congress that this war you are avoiding is going to come to your villages. They said, no, it's not going to happen. What is happening today? When Yoruba was supporting the dead idiot called Buhari, did I not warn them that this evil you're supporting will consume you? They never listened. They never wanted to listen. IPOB is a terrorist group. You're trying to divide Nigeria. But Mietiala is not. People that you are calling bandits, have you heard anybody come out to say, please Buhari, since presidency is there defending terrorists in the forest, why don't you proscribe them? No, you cannot proscribe a Fulani group. Never. And all of you, we are supporting evil. When there is the proscribed IPOB, proscribed indigenous people of Biafra, these are Yoruba journalists writing junk. Every day they keep writing rubbish. But their land is under siege. Àwọn èèyàn wá gùdù ní ráì kan tẹ̀ nǹkan sórí social media. Yorùbá gùdù pọ̀. Àwọn ìbò ńláńlá vocabulary tó gbọ́ rí oríṣiríṣi. Wọ́n ti fi support Peter Obi nísìnyí. Wọ́n mọ bá ṣe ń kọ́mẹ̀ntì. Wọ́n dẹ̀ fastest finger ló yẹ ká máa pè wọ́n. And their land is under siege. Ntipi Nnamdi Kanu sọ nísìnyí. Our land is under siege. Nígbà tó pé nǹkan wà under siege. Ó wà lábẹ́ ìkóni papamara. Wọ́n ti gé yín dè, wọ́n ti bù yín dè. Wọ́n ti yí yín ká, wọ́n ti ka yín mọ́. Nígbà tó pé nǹkan wà under siege.
mo ti wà lábẹ́ ìgbèkùn lábẹ́ ìkámọ́ tó fẹ́ jẹ́ pé kò fẹ́ sọ́nà àbáyọ fún wọn láti yọ jáde. ṣírọ́ wa ni gbogbo igbó tó wà ní south west lẹ́rù tí ń bà wá ní ìsìn. àwọn ọmọ tí ò sí lọ́yọ̀ state wọ́n sá kúrò níléèwé bí kan bá dẹ̀ ti sọ pé òun sábà àwọn tó kù náà ṣàjáde ni. And it's under siege, and the Fulani will take it. You don't take time. And Fulani will take it. ẹ bọ́ sí alájúlẹ̀ kan fi gbà á kí lẹ wí tí wọ́n gbà kan máa mú lọ ń bò láṣàwọ̀. So I am here today to encourage them that they must stand tall and be. I'm here today to encourage them. àwa Yorùbá ní bá wí o ó wá láti wá encourage wa that we must stand tall and láti dìde face to face eye to eye man to man ká gba ilẹ̀ wa padà. ilé ìta san ransom ó ti tó, ilé ìta sunkún ó ti tó, ilé ìta dáwó ó ti tó, ilé ìta dárò ó ti tó. èyí tó kàn wá tó ṣẹ́kù òun náà nìgbésẹ̀. Very strong, resolute. That is what Fulani does. They control the media. They have well-paid consultants all over the world doing their bidding for them. They have that woman at UN trying to lobby the world that everything is okay in the zoo called Nigeria. But you and I know that the zoo is not okay. You and I know the game plan of the Fulani. And what are you doing about it? Nothing. Every day you read, you lament, you complain. Every day you read, you lament. Every day you read, you lament, you complain. Every blessed day lórí social media wọ́n ti sọ pé wọ́n ti kó èèyàn mẹ́ta o wọ́n ti pa èèyàn mẹ́rin orílẹ̀-èdè wo la wá báyìí o kọ́ ló mọ̀ ṣàánú wa ni o kọ́ ló mọ̀ gbà wá ni o pam àti continue life wa. bó bá jẹ́ láàárọ̀ lárí àti gbàgbé lọ́sàn-án, bó bá jọ̀sán lárí àti gbàgbé lálẹ́, bó bá jálẹ̀ lábà pàdé àti gbàgbé kílì ò tó mọ́. àti ẹ̀rọ ń lọ bẹ̀ mọ́. why? torí pé kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan bí wa. àwa arántí ọjọ́ kan àjàngbá àrọ́jẹ ọjọ́ kan àdọ́gbọ́n sí àrántí ọjọ́ kan tí kànyàn tàbí tí ó kàn tí ó kànyàn. à ń sùn tẹ́tẹ́rẹ́, à ń han arun bó ṣe wù wá, à ń fi jí àṣù. Ọlọ́run ràn wá lọ́wọ́. All you do, that is all you do. You read, you lament.